Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé níbi gbogbo tẹ́tí láǹfààní àti máa wò mí. Bí mo ṣe máa ń ṣe ládùúrà wípé ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi kò ní di, àjíǹde ara yóò mọ jẹ́ fún wa. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ ewé jẹ́. Tó, mo tún mú eléyìí wá kí ẹ gbé yẹ̀wò. Ẹ gbìyànjú ẹ̀ kíákíá. Ó dára púpọ̀ tí ìpọ́njú bá pọ̀ jù fún ọmọ ẹ̀dá, tí kò sí ìrànlọ́wọ́ lọ́tùn, kò sí ìrànwọ́ lọ́wọ́ lósì. Téèyàn ń ṣiṣẹ́ tó dàbí aláìmọ̀ọ́ṣe. Téèyàn ń pòrìrì nínú ayé tó jẹ́ ojú kan pàbó ló já sí. Gbogbo ìgbìyànjú nínú ayé kò já sí nǹkan kan. Wá lọ bá mi gbìyànjú iṣẹ́ yìí kí o ní ìtúsílẹ̀, kí ọwọ́ rẹ tó ẹnu, kí o ní ànító àti àjẹṣẹ́kù, kí o ní ànító àti àjẹṣẹ́kù, kí ìwọ náà dẹni tí ó di abiyì láwùjọ. Kí ló máa lọ bá mi wá? Bá mi wá ẹyẹ òwìwí tútù. Ẹyẹ òwìwí tútù, kò bá jẹ́ òkú, kò bá jẹ́ ìwọ ló pa fúnra ẹ̀, ó jẹ́ tútù tó pé tí nǹkan kan ò dí bẹ̀. Ó yá, fi odidi atare kan sísàlẹ̀ apẹ, èpo ọ̀bọ̀ lọ́pọ̀lọpọ̀ lé lórí, ewé túdè àti egbò túdè. Fi ẹyẹ òwìwí yìí sí. Lẹ́yìn ìgbà tí o bá ti fi odidi atare kan sí ìsàlẹ̀ apẹ, tí o fi èpo ọ̀bọ̀ lé, fi egbò túdè sí, kí o wá gbé ẹyẹ òwìwí sí, fi ewé túdè sí, ewé àbámúdá, fi ewé àbámúdá sí. Lẹ́yìn náà, wàá wá fi epo asín tútù kan lé, òbẹ̀ mẹ́ta wàá fi lé. Lẹ́yìn náà, wàá bá mi fi ewé afẹ́lóru lọ́pọ̀lọpọ̀ sí, ewé ìyálóde funfun àti pupa sí. Bá mi dé pa, ó di jíjó. Tó bá jó tán, tó bá tutù, ó di lílọ̀. Bá mi lọ̀ ọ́, ìfọ́ ẹ̀kọ mu, mo díẹ̀ mọ́ ọṣẹ, kò jù báwọn lọ. A máa lò ní àárọ̀, àárọ̀, àárọ̀. Àwọn tó náyé wọ́n á yọ́nú sí ẹ. Kò ní jù báyìí lọ títí dìgbà míì tá ó tún pàdé. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ ewé jẹ́. Ire o. Ẹ mọ́ gbàgbé, bí mo ṣe máa ń sọ wípé ẹ like, ẹ comment, ẹ share, kẹ́ subscribe, kẹ́ follow mi. Iṣẹ́ yìí má fojú di o. Ó lè kéré lójú, ṣùgbọ́n ó ta lẹ́nu. Ó lè kéré lójú, ṣùgbọ́n lò ó kò fún lé láàbọ̀, yóò bá yín lára mu. Àṣẹ.